Ó dà. So mo sọ fún wa wípé pips a máa gbé pips yẹ̀wò fún JPY currency. Nígbà tá bá parí kíláàsì yìí ta ní ọjọ́ Monday, a máa sọ̀rọ̀ nípa títí àwọn tó jẹ́ normal currency. So JPY, àpẹẹrẹ JPY currency òun lélẹ̀ tá ń wò. Current exchange rate òun ni 156.145. Mo dẹ̀ sọ fún wa pé currency tó bá ti ní JPY wọ́n máa ní nọ́mbà mẹ́ta lẹ́yìn decimal point. Tí a bá fẹ́ wá calculate pé láti ibi tí price yìí wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ká sọ pé bóyá à ń expect pé kó dé ibi tí mo fi blue line yìí sí. Ibi tí blue line yìí wà ó jẹ́ 154.961. Tá bá fẹ́ mọye pips tó wà láàrin B sí ibi tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, báwo ni a ṣe máa calculate? So ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. A ní 156.147. Mo sọ fún wa wípé nọ́mbà tó gbẹ̀yìn tó jẹ́ ẹlẹ́kẹta yìí òun là ń pè ní pipettes. Ẹlẹ́kẹta tó gbẹ̀yìn òun là ń pè ní pipettes. Ibi tí pip wá ti bẹ̀rẹ̀ òun ni nọ́mbà kejì lẹ́yìn decimal point. Nọ́mbà kejì lẹ́yìn decimal point, which is ibi tí 4 wà. Tí a bá wá ní pip movement tí ó wà ní bóyá bí 1 digit, ó túmọ̀ sí pé ìsàlẹ̀ 4 ni a fẹ́ kọ sí bóyá bí 3 pips ni. Abẹ́ 4 la fẹ́ kọ sí, kò ń ṣe abẹ́ 7 láti lè calculate. Tá bá fẹ́ kọ in full, eléyìí máa wà ní 0. A dẹ̀ máa ní point, eléyìí náà máa wà ní 0. Àwọn eléyìí náà máa wà ní 0 láti fi 0 represent ẹ̀ láti lè get calculation wa right. Tá bá sọ pé bóyá ó lọ sókè, a máa plus. Tá bá sọ pé kó wá sísàlẹ̀, a máa minus. Kó wá sísàlẹ̀, a máa minus. Kó lọ sókè, a máa plus. Ní bí a ṣe fẹ́ calculate pips wa. Tá bá sọ pé kó lọ sókè, ìgbé àkíkíní kó tó bá máa lọ sókè ní 3 pips o, èló ló máa ti jẹ́ o. Tí exchange rate USD Japanese yen ni máa jẹ́. A máa ní 7 tó jẹ́ pipettes. 4 a máa add ẹ̀ mọ́ 3 torí pé a sọ pé à ń expect pé kó lọ sókè. Eléyìí náà máa jẹ́ 7. Eléyìí máa jẹ́ 1. A dẹ̀ máa ní 6. 5 àti 1. So eléyìí sọ fún wa wípé tí market yìí bá move láti 156.147 tó bá lọ sókè by 3 pips, iye tí new exchange rate máa di òun ni 156.177. Ìyẹn ni fún 1 digit. Ṣùgbọ́n tá bá sọ pé bóyá ó máa wá sísàlẹ̀, ẹ jẹ́ ká ṣe pé bó máa wá sísàlẹ̀ náà. Tá bá sọ pé ó máa wá sísàlẹ̀, minus la fẹ́ ṣe, minus. A máa mú 7. 4. Tá bá yọ 3 kúrò nínú 4, kí ló máa kù? Ó máa kù 1. Eléyìí náà dẹ̀ máa jẹ́ 1. A dẹ̀ sì máa ní 156 níbí. Eléyìí sọ fún wa pé tí market yìí bá lọ sísàlẹ̀ o by 3 pips, new exchange rates, new price ó máa di 156.117 ni new price tó máa di. Ṣé ó ń yé wa?
so àpẹẹrẹ tá à ń gbé yẹ̀wò lénìí òun ni fún JPY, currency tó bá ti ní JPY nínú òun là ń wò. So a ṣe máa wo oríṣiríṣi currency míì náà tó ní JPY. So báyìí tá bá sọ pé a fẹ́ wá ṣe fún díjìtì tó bá ti di méjì, tẹ́ pé bóyá price I expect kó lọ sókè by 2 digits 156.147. A wá sọ pé bóyá ó lọ sókè ni o àbó wá sísàlẹ̀ ni by 15 pips. Ẹbí mo yẹ kọ 15. Tá bá ti kọ 5, a máa move 1 tó kù, a máa move ẹ̀ sí nọ́mbà àkọ́kọ́ lẹ́yìn decimal point. A máa move ẹ̀ síbẹ̀. Eléyìí ti jẹ́ 15. Tó bá jẹ́ tá fẹ́ ṣe calculation ẹ̀ ni a máa ṣe igbó bí ó lọ sókè a máa add ẹ̀. Bóyá ó lọ sísàlẹ̀ ni a máa add ẹ̀. Now tó bá ti jẹ́ 3 digit number, ẹ mọ̀ pé ẹ má gbàgbé decimal point wà láàrin yìí. Tó bá ti jẹ́ 3 digit number bí 100, 200, tó ṣáà ti jẹ́ 100 units. Ẹ mọ̀ pé lè báyìí ní 10th unit, 100 tens and unit. Àbálẹ̀ máa ń sọ àkíní in primary school. So tó bá ti jẹ́ 100 units tí nọ́mbà yẹn pé mẹ́ta, bóyá pips tá à expect bóyá bí 300 and something, 700 and something, 900 and something, láti lè wá ṣe ìṣirò ẹ̀ fún JPY. Kò ń ṣe pé bóyá màá wá kọ 151 mi, màá wá kọ báyìí, màá wá lọ fi síbi abẹ́ pípẹ̀ tó yẹ pé mo rí gbà nọ́mbà mẹ́ta náà ló wà níbi ẹ̀yìn decimal point, so mo sì lè kọ 151 mi báyìí. Rárá, ẹ má gbàgbé pipet yẹn a máa yọ kúrò. So túmọ̀ sí pé 115 tí n bá fẹ́ kọ, màá nílò láti fò lọ síbi tí 6 wà. Màá forí decimal point yẹn màá fò kọjá. Tí n bá ti fò kọjá, màá wá lọ fi bí 1 sí abẹ́. Bó ṣe jẹ́ 1.15 báyìí, ó túmọ̀ sí wípé 115 pips òun lélẹ̀. Tó bá wá jẹ́ pé ó ń lọ sókè àbó ń lọ sísàlẹ̀, a máa add tàbí ká minus. A máa minus tá bá wò pé bóyá ó máa lọ sísàlẹ̀. A máa plus tá bá sọ pé kó lọ sókè. Ẹ mọ̀ pé mo sọ fún wa pé àwọn tools wà tó sì máa ràn wá lọ́wọ́ láti mọ iye pips tó yẹ pé bí a fẹ́ lò fún stop loss tàbí tí a fẹ́ lò fún take profit nínú market. Àmọ́ ó ṣe kókó fún wa láti mọ bí a ṣe ń ṣe the manual imputation tí à ń ṣe yìí. Tí a bá mọ ilé, kódà information tí tools bá gbé wá, a ò ní mọ̀ torí pé a ní lè interpret ẹ̀. So tó bá wá jẹ́ pé bóyá bí ó wá ń jẹ́ bí 4 digit number, bóyá wá ń project bí thousands of pips, 2,000 pips, 3,000 pips, 4,000 pips. Ibo la máa kọ sí, ṣàmà tún wá kọ 1 sí bíbá yìí, kéle jẹ́ 1,151. Rárá, a máa tún sún lọ sí ẹ̀gbẹ́, a máa tún sún sí left. A máa kọ 1 wá síbí. Eléyìí báyìí tá kọ tó jẹ́ bí 11.15. Tó bá ti jẹ́ JPY, tàrí tí pips ẹ̀ jẹ́ bí 11.15. Kò kí ń ṣe 11.15 pips o. Ó túmọ̀ sí wípé 1,115 pips nìkan tí à ń wò lójú screen wa yìí. 1,115 pips òun lélẹ̀. Tó bá ti ń jẹ́ bóyá bí 5 digits, ṣe rí nọ́mbà mẹ́ta èyí tó wà níwájú báyìí, ohun ò rí lè kàn wá. Ó kàn jẹ́ wípé price exchange rate láàrin USD àti JPY ó ti increase ní 3 digit number ni. Ṣùgbọ́n bí tí
concern tí wá wà òun ni after the decimal point láti lè fi calculate pips. Màá fi àpẹẹrẹ currency tó yẹ pé òun ò ní mẹ́ta níwájú tó dẹ̀ pé JPY ni. So eléyìí báyìí bí a ṣe ń calculate pips lélẹ̀ fún JPY. Tá bá sọ pé bí ó fẹ́ lọ sókè a máa plus. Tá bá sọ pé bí ó fẹ́ lọ sísàlẹ̀ a máa minus. Ẹ jẹ́ kí a wá ṣe example eléyìí tí mo fi sí ojú chart yìí. Ẹ jẹ́ ká delete eléyìí. So ẹ jẹ́ ká lọ mú ìwé wa àti calculator wa. Ẹ jẹ́ kí a mú sí tòsí. A fẹ́ sáré ṣe nǹkan sìn. Price yìí ó wà ní 156.161. Àwọn sọ pé tó bá wá sí 151 ibi tí a fi blue line yìí sí tó dẹ̀ gbé price ẹ̀ nǹkan tá à ń wò ń bì 154.961 tó bá wá síbẹ̀ how many pips ló máa jẹ́ láti ibi tó wà lọ́wọ́lọ́wọ́ yìí dé ìsàlẹ̀ ibi tó wà yìí. A máa wá sọ wípé 154 níbi táwọn òpó fẹ́ dé a fẹ́ wòye pips tó wà láàrin ẹ̀ 961. Tí a bá fẹ́ ṣe léyìí nsìn ṣé plus la máa ṣe ní àbí minus? Minus. Mo ń gbọ́ minus, mo ń gbọ́ plus. Plus. Fún àwọn tó sọ pé plus kí ni ìdí tí a fi sọ pé plus? Kí ni ìdí tí a fi sọ pé plus? Fún àwọn tó sọ pé minus kí ni ìdí tí a fi sọ pé minus? Ìdí tí èmi fi ní minus ni pé torí ó jẹ́ pé ìsàlẹ̀ ló wà. Ìsàlẹ̀ là ń bọ̀. Ìsàlẹ̀ là ń bọ̀. Bẹ́ẹ̀ ni sir. Ok, mo ti gbọ́ yín. Fún àwọn tó sọ pé plus ńkọ́? Kí ni ìdí tá a fi sọ pé plus? Àdáhùn o Mrs. Hikmat. Minus. Kí ni ìdí tẹ́ fi sọ pé minus náà? Ṣé mo bí yàn tó sọ pé minus correct? Minus ni o. Ṣé rí àwọn little mistake yìí kò yẹ ká tún gbọ́dọ̀ máa ṣe àwọn mistake yìí o. Mo ti sọ over and over lẹ́nu gbàtà bẹ̀rẹ̀ yìí pé tó bá ń lọ sísàlẹ̀ minus, tó bá ń lọ sókè plus. Nǹkan tá a dẹ̀ ń ṣe yìí ni pé a fẹ́ lọ sísàlẹ̀ ìyẹn ni minus. So Mrs. Biola wọ́n correct wípé minus la fẹ́ lò. A fẹ́ fi wòye pips tó wà láàrin ibi tí market wà lọ́wọ́lọ́wọ́ débi tí à ń project ibi tí blue line wà. A fẹ́ mọye pips tó wà ń bẹ̀. Láti wá mọ̀ a fẹ́ ṣe minus. Ó yá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ calculation wa. Olùkọ́ yín ò mọ̀ maths o, so ẹ ràn mí lọ́wọ́. 1 minus 1 kí ló máa fún wa? Odo. Odo. 6 minus 6 kí ló máa fún wa? 0. Odo. 0. 11 minus 9. 1 minus 9 kí ló máa fún wa? Impossible. A máa sọ pé impossible àbí? A máa lọ já 1 láti ọ̀dọ̀ eléyìí máa di 5. A máa gbé 1 tá yá síbí a máa gbé síbí. 11 minus 9 kí ló máa fún wa? 2. Ó máa fún wa ní 2. So a ní point b. 5 minus 4 kí ló máa fún wa? 1. Ó máa fún wa ní 1. Elé àti elé kí ló máa fún wa? Á fún wa ní 0. Elé náà máa fún wa ní 0. Ta ló lè wá lè sọ fún mi how many pips ló wà níbí báyìí?
1.2 pips. 1.2 pips. Ok, mo ti gbọ́ ta tún ní ẹlòmíì tó tún fẹ́ dá sí. 1,200 sir. 1,200.